Et encore. Quand on connaît quand là non, very funny a song, very funny. Oh y a quand arrête c'est beau bang ou bien toba koni. Aïla di non, si on le mimi mange, et mige aya, Jésus mige oko. Jawa mumi dodo oko mi o. King le bolo wo anili lara. Jésus, et mon bon Jésus fait ba oko, on fait ba yawo ni yawo. You see. Jésus fait gba iyawo oniyawo aki awon baba wa Olorun ba se dada fun yin. The Lord praise Master Jesus. Adupe ni owo Olorun nitori ti o seun nitori ti anu re du lai lai mo ki gbugbu a pe apo ayajo ojo oni loruko Jesu imole Kristi yo mo to mole sokun aya gbugbu wa e woye pe jeje ni awa Christiani ijoko wa ti awon musulumi ti bere lati bi 30 years most especially daddy wa to soro yi o tin pe 30 years lo ti won ti bere to je pe into o kan won ni won wa kiri nipa igbagbo awa Christiani bi Christiani ba korin won ni ko da won wa nkan kan won fi baje bi Christiani ba ka bibeli won ka bibeli won ni bibeli yen o da won wa nkan kan fi baje won mo ruko Jesu won soro odi si won mu nkan ti Jesu se won ni Jesu se awa obinu awa ro eyin na pe ke ma binu nigba ta ba nlo awon video yin ta ba fi yan na pe nte nso nipa Jesu Kristi olugbala wa ko ri be awa ko la koko se o eyin le koko bere lati ma ba igbagbo wa je o awa o si ni ba igbagbo yin je nte ba so nipa igbagbo wa la wo so fun yin pe ko ri be. Eni ori ti malamu wa ko nisin nigba ti won ko ni yen tan wi pe emi mo ji alare na Jesu ji oko won wa so fun a pe Jesu fe gba yawo ni yawo Jesu fe gba yawo ni yawo Jesu fe gba yawo ni yawo nje awon to ko orin yen wi pe emi mo ji alare na awon si Kristi ti Kristi si ji oko awon nje si orin yen ta ko eko oro Olorun bi ninu we Efesu Ephesians chapter 4 and 5 bo ibi ti ma fe je ka lo nbe gangan yo je inu chapter 5 nigba ti a ba mo lati verse 21 to 33 o je ki a mo wi pe Kristi ni oko ijo. Praise the Lord. The book of Ephesians chapter 5 verse 23 onitori pe oko ni se ori aya gege bi Kristi ti se ori ijo eniyan re ohun si le olugbala ara. So oro ta nso yi ati okunrin Kristiani ati obinrin Kristiani ni Jesu je oko fun lo je olori fun lo je baale ile fun. Praise the Lord. Akamo ye bi ti Jesu ati so nipa ipada bo wa re to nlo owe nipa baale ile kan to rin ajo to ma pada wa na awon to wa ko orin yen na won tun mu jade ninu imisi Olorun. Te ba wo nu we Romans chapter 8 ki amu lati verse 9 oni sugbon eyin ko si ninu ti ara bi ko se ninu emi bi o ba se pe emi Olorun gbe inu yin sugbon bi enikeni ko ba ni emi Kristi ohun ko si ninu eni ti re bi enikeni ko ba ni emi Kristi ohun ko si ninu eni ti re emi Kristi yen ohun lo je ka je omo leyin Jesu emi Kristi yen lo je ka le ma se ife Kristi emi Kristi yen lo so wa po pelu Kristi ohun la fi se didi wa ni awon woli fi so fun wa ninu iwe mimo pe ke ma se mo emi mo binu eni ti a fi se didi yin di ojo idande aleri e ninu iwe Thessalonica. Praise the Lord. Ti e ba wa wo the same iwe Romans chapter 8 come ni verse 26 oni be gege ni emi pelu sin ran ilera wa lowo nitori a ko mo bi a tin gbadura gege bi o ti ye sugbe mi fun ara re n fi irora ti a ko le fi enu so fun wa o n bebe fun wa se ri se mi mimo ninu aye awa Kristiani ti awon eniyan fi n koru orin be oni eni ti o n wa inu okan wo o mo ti inu emi nitori ti o n bebe fun awon eniyan mimo gege bi ife Olorun inspiration yi ta awon eniyan fi korin ibi ti won ti mu niyan sugbe nitori pe eyin o feran Kristiani e o si fe je ki Kristiani o fese mule in le se baje e wa so si pe Jesu fe gba yawo ni yawo
Jesus fe gba yawo ni yawo ti Christian kan ba wa so si pe ninu Quran chapter 33 o verse 37 ana bi gba yawo adopted son e eyi muslimi ma binu emi ko mo so be o mi no gba o amo Quran yin lo so be fun wa. Praise the Lord. Quran ni lo so be fun wa e ri yen sin pe ah ninu aya Quran yen o Prophet Muhammad so wi pe nigbati Said ti pa di bukata re Allah so pe ko hun fe o ti wule wa ran kan Prophet Muhammad already ko hun fe omo binin yen o de fe ni yawo ayawa yawa adopted son e iru yen sin e lo yen ke so pe wo nkan ti Prophet Muhammad se bo Jesus ti o se ile yin put e se pe Jesus fe gba yawo ni yawo Jesus fe gba yawo ni yawo ko ye ko ri be na o loruko Jesus Olorun jo wa pelu wa opolowo ni lo God bless you.